nation. Ní eléyìí, a ń fi àsìkò yìí sọ fún gbogbo àgbáyé wípé àwọn onímọ̀lẹ̀ Olódìṣà Èkìtì State, à ń jẹ́ kó yé wa gbé Yorùbá nation ńlá fẹ́. Yorùbá nation ńlá fẹ́. Yorùbá nation ńlá fẹ́. Ó dẹ̀ sì tó kẹ́. Àjẹ́ Nàìjíríà mọ́. Àjẹ́ Nàìjíríà mọ́. A kì í sọmọ Nàìjíríà o. Kí ni wọ́n pè ní nation? Àwọn tí ètè wọn bá jọra wọn, òun ló ń jẹ́ nation. Nígbà tí Haúsá, Yorùbá, Tápà, Ibo, Aparapọ̀, aláàjẹ nation, ṣé nation ni wá nìyẹn? A kì í ṣe nation o. Tá a bá fẹ́ sọ pé nation, náà bá ṣe fẹ́ sọ tí àwọn olóṣèlú bá fẹ́ sọ wọn ní one nation, Nàìjíríà one nation, ẹ̀jọ̀ Yorùbá ò kì í ṣe nation pẹ̀lú Nàìjíríà. Yorùbá nation òun la fẹ́. Yorùbá nation òun la fẹ́. Èdè wa jọra wa, agbẹ́dẹ ara wa, Ìjẹ̀bú ó gbọ́ èdè Èkìtì, Èkìtì ó gbọ́ èdè Abẹ́òkúta, Abẹ́òkúta ó gbọ́ èdè Ẹ̀gbá, Ẹ̀gbá ó gbọ́ èdè Ọ̀yọ́, Ọ̀yọ́ gbọ́ èdè Ọ̀ṣun, agbẹ́dẹ ara wa. Ilé tó lọ, Iléyà. Iléyà o, ọmọ dúdú wa. Iléyà. Iléyà. Iléyà o, ọmọ dúdú wa. Iléyà. Tí àgbàbá mọ bí à ń lè ṣògbó yẹ ká padà sílé. Kájáwọ́ lápọ̀ tí ó yọ ká lọ gbòógì lákàná. Iléyà. Iléyà o, ọmọ Yorùbá. Iléyà.